mi oba kola wole aremu showe mi mo olu ti ilu owode egba fifth town so nipa eyin ewo the forbidden o ma to jade si cinema awon ile ise to mo nipa bi won se se re ori tagi nipa cinema ni won se nitori ide yi mo fi ohun tẹlu mo de be gbogbo okunrin ati obinrin pe ti o ba jade laipe laijina ka jade ka lo wo nitori ohun to ma ko wa ni asa ati ise wa nle Yoruba ni. Ta lo ni tobo ta ni baba e mo kabisi apa to jade lo sabali.